Kami DJ ni. Congratulations. Oya tètè. Ìbáni o kúnlẹ̀. Jẹ́ súre fún ọ. Kọ́ gbàrí tinútinú. Ẹsẹ̀ ṣe freedom. Máa sàmì sábà sàmì. Ó ti ṣe bá máa sàmì. Ẹsẹ̀ ṣe freedom ni o. Máa ṣe àmì máa sàmì. Àgbèrè ọ̀gá ọmọ ayé òru. Ìyá dìde. O ti ṣe freedom báyìí. Ọ̀gá àti ọjọ́ tí mo ti. Fún àwọn tí o rò pọ̀ ń bá kọ̀. Àmì. Tinújù bá ń lọ o. Tinújù bá ń lọ o. Àti bá tó tí wọ́n bá dé lọ́sí ṣe kí Mo ti so ire látara yín o. Oríire mi tún lè léyìn. Ó wà ní sórí. Àmì. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Àmì. Congratulations o. Toyota Corolla. Àbí? Ẹ̀yin ọmọ yìí. Ẹ̀yin ọmọ yìí. Àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí. Wọ́n sì rìn mí jàké. Congratulations. Congratulations o. Ẹ̀pẹ̀lẹ̀. Ṣẹ́kọ̀kún náà. Ọ̀la Àlọ́ sáà kọ́kọ́rọ́ sí Obìnrin rùn ní mọ́tò. Títẹ́ẹ̀dì. Lẹ́gbẹ̀gbẹ̀ títẹ́ẹ̀dì. Ọ̀gá obìnrin ti wọ́n mẹ́. Níbo ni lálẹ́ yìí? Ọ̀yá wa sí gbọ́nẹ̀. Ẹ bá ń sí gbọ́nẹ̀. Kò tí sí. Mo ti ṣe. Ẹ ti padà. Kò ní náà jẹrẹ. Ọ́ìlì ni ó gbà kò ní gbomi ara rẹ̀. Àmín. Ò ní jáàmù. Àmín. Ò ní jáàmù. Ò ní gbà yẹn, ò ní gbà ọ́. Ò ní pa yẹn, ò ní pa ẹ́. Agbára Ọlọ́run ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní òun. Wàá máa ga sí mi lágbára. Ní bẹ́ẹ̀ dé sà. Congratulations. Ẹni ní bẹ́ẹ̀ àlàáfíà ló fi láyé. Ìyàwó rẹ̀ ti ń tàn kò ní wálẹ̀. Àmín. Ọpọlọ rẹ̀ ò ní dàrú. Àtẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ mọ̀ pọ̀ ọlọ́pọlọ. Wàláì. Ẹni tí ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ̀ pọ̀ ọlọ́pọlọ. Ẹni tí ó ní kí ni Lẹ́gbẹ̀gbẹ̀ ń ṣe torí pé ọ̀fẹ́ ọ kò rí ọ ó jẹ́ tiẹ̀ ló fi fẹnu sọ̀rọ̀ àbùkù rẹ̀ nínú rẹ̀ ó ń wò bíi pé kò jẹ́ tó ọ̀wá ní síyàn kò ní sọjàrà nínú gbogbo àwọn tó ń kó kì í gbọ́ bá fẹ́ mú bẹ̀ lágbára Ọlọ́run gidi ló mú nù wọn. Àmín. Gidi ló mú nù wọn. Lágbára Ọlọ́run gbọ́ bá da kí ní bálọ̀tì ní òkè tó fẹ́ mú kan bíi nínú bíi 1 million 200 million tí ò kó kí lágbára Ọlọ́run gidi lóòrì mú. Ní ṣe matchmaking fún ọ. O ní nídìí matchmaking. O sì ní kókò kúkò. O ní jábọ́ lórí bẹ́ẹ̀. Ẹnìkan jábọ́ lórí ata oṣù ké. O ní jábọ́ lórí bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run wa wu ọmọ rẹ. Olú ti bímọ. Responsible single father. Responsible single father. RSF. Òun làárẹ̀ wọn. The most responsible single father. Ọmọ obìnrin náà ló bí. Ọlọ́run o. Ọlọ́ adédé àkókò yìí má yọ la ìwà rẹ lára ọmọ rẹ. Gbogbo àyín tẹ̀ ń fò tẹ́ ti gbọ́ o. Ọlọ́run máa fi ṣẹ̀san. Ọ̀kan ti wà ń lẹ́ o. Ọlọ́run máa fi ṣẹ̀san. Kò tí ì níyàwó o. Kò tí ì níyàwó bàbá ń sọ o. Ṣùgbọ́n ìkan ṣèèṣì lóyún fún un. Bó ti burú tó kéé pààyàn. Ó ní kó má ṣẹ́yún. Ó dẹ̀ fọmọlẹ̀. Ó dẹ̀ ń tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ni. Ó ń tọ́jú ẹ̀. Ṣé wàá rè tó lóyún fún yẹn? Ó ti lọ́kọ mi o. Bí máa ń bẹ o èyí tẹ́ fẹ́ mọ́ bẹ̀rù yẹn o tó yẹ mọ́ pé yọ padà wá lọ́la kò lè padà wá mọ́ àbí kò lè padà wá mọ́ ó náà tún wà ń tẹ̀lé single mother ajó ní tí mo sọ fún ọ bájà ń rí ọmọ o single mother ajó ní bájà ń rí ọmọ o. Ọmọge lọ́fẹ́ fẹ́. Ọmọ láàgùn Lẹ́gbẹ̀gbẹ̀. Ọmọlúàbí lọ́fẹ́ fẹ́. Ọmọge
ẹ́ńjìnì tí ń bẹ lára rẹ̀ jẹ́ ọ̀pọ̀ sí ọ̀la. Wàláì. Kò bí àlùbáríkà. Kò bí àlùbáríkà. Ọpọlọ ń bẹ́ẹ̀ Wàláì. ọpọlọ gidi. Wàláì. Ẹ̀mí rẹ̀ ó sì kù. Ọ̀rọ̀ aláàfíà ló. Ọmọ yẹn gùdù o, ó gùdù tí ọba jẹ́ kú tọ́dọ̀ mi ẹ̀ lógbòdò. Kò ní ṣẹlẹ̀ sí i. Tí ọba já ìsàn tí ò jẹ́ ló gbádùn ẹ̀ mọ́ kò ní ṣẹlẹ̀ sí i. Ó sì tún ní àlàáfíà. Ó tí ì ra kankan Lẹ́gbẹ̀gbẹ̀. Ìwọ mọ̀ sí bó ṣe ń ṣe yẹn lọ. Ó tí ì ra kankan o. You will be surprised very very soon. Wàá rí bí wàá ṣe máa ga lọ. Ó ti bẹ̀rẹ̀ báyìí. Ọ̀ fẹsẹ̀ rí mọ̀. Ó ní gbélé ìpẹ́ tó fi gbélé kó tún ra tuntun. Wọ́n náà wàá mọ̀ ra búyàn. Bẹ́ẹ̀ ni ó rí. Ọlọ́wọ́ ládùn ọjọ́ òní. Ọ̀là mọ́ ń ṣàlá. Ẹ̀wọ̀n bọ̀rọ̀ ṣe rí. Ẹ̀wọ̀n bọ̀rọ̀ ṣe rí. Ìgbà tí ò bínú ọmọ làkejì. Ẹ̀wọ̀n bọ̀rọ̀ ṣe rí. Ìgbà tí ò bínú ọmọ làkejì.